Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí o lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún láròjinlẹ̀. Ó ní láti ní ọgbọ́n kó láròjinlẹ̀ kó tó lè rò program mi. Ọ̀rọ̀ lórí ìfẹ́, owó àti òtítọ́. Ìfẹ́, owó àti òtítọ́. That is love, truth and money. Ṣé rí number one, tí wọ́n bá sọ pé ìfẹ́ ó ju love tẹ́ ń sọ lọ pé bóyá mo nífẹ̀ẹ́. Ìfẹ́, ṣé Bible sọ fún wa sọ ìfẹ́ là kọjá òfin, ìfẹ́ la fi dálé ayé, wọ́n kàn gbé sórí irọ́ ni. Like èèyàn máa ń ní ìfẹ́ sí nǹkan. Kò kí ń ṣe ẹja example ọlọ́gbọ́n olóye ẹ máa tẹ̀lé mi. Sórí mo lè nífẹ̀ẹ́ ọmọ mi, mo lè nífẹ̀ẹ́ iṣẹ́ mi, mo lè nífẹ̀ẹ́ ẹ̀wù tí mò ń wọ̀, mo lè nífẹ̀ẹ́ olórin kan, mo lè nífẹ̀ẹ́ mọ́tò kan, ẹlòmíì wà dé pé dáàdì ẹ̀ Volvo ló like, wọ́n fi ìfẹ́ síbẹ̀. Dáàdì mi like láti máa wọ agbádá, wọ́n nífẹ̀ẹ́ agbádá. Dáàdì mi like láti máa jẹ nǹkan báyìí, wọ́n nífẹ̀ẹ́ nǹkan báyìí. O lè nífẹ̀ẹ́ oúnjẹ, o lè nífẹ̀ẹ́, kò sẹ́ni tí yóò lè ti ìfẹ́ lù. Ó wá rí ìfẹ́, má kàn máa sọ ìfẹ́ lọ́rọ̀ lásán, lójú lásán. Òtítọ́ nìfẹ́, ìfẹ́ lòtítọ́. Ẹlòmíì máa wà báyìí, ó nífẹ̀ẹ́, ìjọ tó kọ̀ rí pé ó parọ́ fóun, inú ẹ̀ bàjẹ́, láti bẹ̀ kò dẹ̀ ní nífẹ̀ẹ́ mọ́. Mo sọ̀rọ̀ nípa obìnrin àbọ́kùnrin àbọ́mọdé àtàgbà o. Mo lè nífẹ̀ẹ́ ọmọ kan lóbìnrin, bóyá lágbà, bóyá lọ. Mo lè nífẹ̀ẹ́ nǹkan kan wọ́n. Ìjọ tí bá ti rí nǹkan ìbànújẹ́ látara nǹkan tí mo nífẹ̀ẹ́ yẹn, kò ní sífẹ̀ẹ́ ń bẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni ìfẹ́. Mo lè nífẹ̀ẹ́ bàbá mi, mo lè nífẹ̀ẹ́ ìyá mi. Kò sẹ́ni tí yóò lè nífẹ̀ẹ́. Not especially kò sí. So níjọ́ tí o bá ti rí nǹkan ìbàjẹ́ nídìí nǹkan tó nífẹ̀ẹ́, o ò ní nífẹ̀ẹ́ nǹkan náà mọ́. Òtítọ́ nífẹ̀ẹ́, ìfẹ́ lòtítọ́, òtítọ́ la fi dálé ayé. Ṣé rí ọlọ́gbọ́n olóye o, tí ọkọ àti aya bá ti jọ wà, tí ẹ bá ti ní pé ẹ nífẹ̀ẹ́ ara yín, tí ẹ bá ní bẹ́ẹ̀ ni, tẹ bá ní bẹ́ẹ̀ kọ́, má jiyàn láfáwọ́dà. Kí o tó lè ní pé o nífẹ̀ẹ́ èèyàn, kó tó lè ọ́tà pé mo dẹ̀ wá nífẹ̀ẹ́ kíní yìí o, mo dẹ̀ nífẹ̀ẹ́ nìyí o. Ìfẹ́ ló pé ìjọ tó bá ti rí nǹkan ìbàjẹ́ níbi ìfẹ́, ò ní nífẹ̀ẹ́ nǹkan ìfẹ́ mọ́. Ìfẹ́ ni. Kódà kí ọ̀gá ẹ níbi iṣẹ́ kò nífẹ̀ẹ́ gan, ṣé pé kò sí kó pì ẹ́, kó má dá lóhùn, kó gbókòwò. Ìjọ tó bá ti bà ẹnu jẹ́, bóyá ó kọ̀ lọ ṣe kankan, o lè gbàgbé má nífẹ̀ẹ́ mọ́. Òun ò dẹ̀ ní mọ̀. Ẹ rí àwọn ẹnìkan wà láìfù yìí dé pé wọn ò burú, wọ́n ní pọ́lísì ni. Àwọn ẹnìkan wà, wọ́n ní bí ajá ò bá rí, ajá ò gbédé gbò. Èèyàn ló kẹ́ṣin lówó, ẹṣin dídé níkà. Tó bá bí kíní kan, òun náà máa rí sọ. Ẹnìkan, àwọn nǹkan tó pè ní DNA, àwọn ẹnìkan wà débi pé ní ìdílé wọn ìbàjẹ́ ni. Wọ́n fi ìbàjẹ́ ṣẹwà nídìílé wọn ni. Àwọn kan wà débi pé ẹni burú mọ́ òun, ẹni tó bá sọ fún ni, òun náà mọ̀ pé ìdílé tóun ti wá, àwọn á ní pé bàbá mi, nǹkan tí bàbá ẹ wò lásán yẹn tẹ́ pé kò sọ bàbá tèmi, lẹ́sẹ̀kẹsẹ̀ ó máa ti ní kọ́ mú balẹ̀, wọ́n á pàdánù jọ. Àbí nǹkan tí mọ́mì ẹ kọ̀ ra wò lásìkò, mọ́mì mi, wọ́n á bà kan jẹ́, kó parọ́ fún ẹ̀. Bó ṣe rí ìdílé wọn náà nìyẹn ló sọ. Tó wàá dẹ̀ ti rí aggressive jẹ́ náà máa wà lára òun náà, tí wọ́n bá bínú bá máa ṣe bẹ́ẹ̀ ni pé ó fẹ́ lè dà kan rú. They call it DNA, but ibẹ̀ kọ́ ni mò ń lọ. We are talking about ìfẹ́. Ta ló mọ̀ pé tí o bá bí ọmọ gan, tí o bá fi ìfẹ́ wọn ìkanjù kan lọ, o ti ń ba future ọmọ yẹn jẹ́. Torí tí àwọn ọmọ yẹn bá fi lè catch, tó fi mọ̀ pé o nífẹ̀ẹ́ ìkanjù kan lọ, tí wọ́n bá fi lè transpire sí àwọn ọmọdéwọn wọn, egbò àdáàjìná ló dá sí ní ìdílé yìí kan nìyẹn. Ẹlòmíì wà torí ẹ̀sìn ni ò ṣe nífẹ̀ẹ́ ọmọ ìyá ẹ̀. Ẹlòmíì wà
torí ìgbéraga ni ò ṣe nífẹ̀ẹ́ ọmọ ìyá ẹ̀. Ẹlòmíì wà torí pé kò ní, kò dẹ̀ fẹ́ kó sọ̀rọ̀ sóhun ni ò ṣe nífẹ̀ẹ́ ọmọ ìyá ẹ̀. Ìfẹ́ yàtọ̀ sí owó, ó yàtọ̀ sí àlùmọ́nì. Nǹkan tó ń pè nífẹ̀ẹ́ ni, wọ́n ní kékeré mo fi bá ẹ tán, ò ṣe é bù dànù, Yorùbá ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, blood is thicker than water. Ẹ̀jẹ̀ ni, ẹ̀jẹ̀ máa ń run, ẹ̀jẹ̀ máa ń run, ẹ̀jẹ̀ máa ń run, ẹ̀jẹ̀ máa ń run. Tí o bá ti wá jẹ́ ẹ̀dá tí kò ní ìfẹ́, o ò lè lótìítọ́, o ò lè sọ pé o nífẹ̀ẹ́. A kì í parọ́ fún ẹni tá a bá nífẹ̀ẹ́, ẹni tá a bá nífẹ̀ẹ́ ò gbọ́dọ̀ parọ́ fún ni. Ìwọ lè máa parọ́ fún mi, bọ̀ tèmi bá ti ní mo nífẹ̀ẹ́ mi ò gbọ́dọ̀ parọ́ fún ẹ. Àfi tó bá yẹ pé ọ̀rẹ́ ẹ̀tàn la jọ ń bára wa ṣe. Ọkọ àti ìyàwó máa ń ṣe ọ̀rẹ́ ẹ̀tàn. Ẹ máa ṣe ọ̀rẹ́ ẹ̀tàn yín títí ẹ máa ṣe débi pé ẹ máa fi bímọ fúnra yín. Wàhálà kan lẹ dá sílé ayé ara yín nìyẹn. Ẹni tí o ò nífẹ̀ẹ́ torí owó ọwọ́ ẹ̀ ò ń gbára lẹ̀ fún, láti bẹ̀ ó wá bímọ, ẹ wá bímọ fúnra yín, kò dẹ̀ sífẹ̀ẹ́ láàrin yín tẹ́lẹ̀. Ìgbà dáàjì náà lẹ dá sílé ayé yín, kò dáa. Torí ó máa padà rí ẹni tó nífẹ̀ẹ́ o. Ẹni tó nífẹ̀ẹ́ máa ní nǹkan tó ń wá lára ẹni tó nífẹ̀ẹ́. O dẹ̀ ti bímọ fún ẹni tó wà nílé, o dẹ̀ nífẹ̀ẹ́ nìyẹn. Ẹni ò dẹ̀ lè tẹ́ lọ́rùn bó ṣe fẹ́. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ọlọ́gbọ́n o, olóye o. Ọlọ́gbọ́n nìkan ni mo pè ẹ́, tó bá ti lọ́gbọ́n kó má tẹ̀lé wa. Ìfẹ́ ju nǹkan tí o kàn máa gbé sẹ́nu tó máa ọ́tà pé mo nífẹ̀ẹ́. Mo lè nífẹ̀ẹ́ ọ̀rẹ́ mi, bẹ́ẹ̀ ni, mo lè nífẹ̀ẹ́ ọmọ mi, mo lè nífẹ̀ẹ́ ìyàwó mi, mo lè nífẹ̀ẹ́ ibi iṣẹ́ tí mò ń ṣe. Ìwà tí mò ń wù lọ́wọ́lọ́wọ́ báyìí, tí bá ní mo nífẹ̀ẹ́ ìwà mi, ẹnìkan ò lè gbà wá mi lọ́wọ́ mi. Ìwà mi ni mo nífẹ̀ẹ́. Mi ò ní pretend, I will never pretend to be someone else. Tí bá lè sọ pé mi ò fẹ́ bá ẹ ṣe, mi ò nífẹ̀ẹ́, mi ò ní ṣe bí pé mi ò fẹ́, mo rò kọ́ táráyé máa sọ, mi ò fẹ́ kọ́ sọ̀rọ̀, mo máa dọ́gbọ́n. Èèyàn kí manage ọ̀rẹ́ o. Má sọ pé ìjọ tí ọ̀rẹ́ ẹ bá fi bínú tó bá sọ pé ṣé irú ẹ̀ ló yẹ kí n máa bá ṣọ̀rẹ́ mi kàn manage ẹni, di ọ̀rọ̀ yẹn mú, ẹni ò kì í ṣe ọ̀rẹ́ ẹ. Wọn kì í manage ọ̀rẹ́ ẹ. O lè sọ pé mo mọ̀ pé wàá burú wà lọ́wọ́ ẹ̀, mo kàn ń bá rìn ni. Ò ń bá láburú ẹ̀dá rìn. Padà á ṣe bẹ́ẹ̀ mọ̀. Ìfẹ́ àti òtítọ́ ọmọ ìyá làwọn méjèèjì. Ẹni tó bá nífẹ̀ẹ́ o máa sòtítọ́ fún, ẹni tó bá nífẹ̀ẹ́ o kò lè máa ṣọ̀rẹ́ ẹ̀tàn. Yorùbá ní pé ọjà tá bá fi rókó jọ, àjàtúkà ní tàgbára, ẹ máa jẹ, ẹ máa dà, ẹ máa ja ẹbọ, ẹ máa jẹ, ẹ máa túkà ní ọjà tẹ bá fi rókó jẹ. Ẹni tó bá tajà ìpẹ́ ó ní láti gbowó òkúta. Ẹ try láti understand ọ̀rọ̀ Yorùbá. Gbogbo nǹkan tí o bá ti understand ẹnu program mi, o ní láti jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá yí ẹ. Blood is thicker than water. Àlọ́mọ burúkú fẹ́ kùn pàjẹ́. Ìfẹ́, ẹ̀yin òbí lápapọ̀, tí o bá ní àrídájú pé ọmọ yìí ọmọ mi ni, ó wá ṣe nǹkan tí ò tẹ́ ẹ lọ́rùn, ó wá bí ọmọ kan, ó wá nítorí pé ọmọ yẹn ṣe nǹkan tó tẹ́ ẹ lọ́rùn, ó wá ń wò tí bíbí ẹni pé kò jẹ́ nǹkan. Kíní yẹn ó wà obvious. Àwọn òbí máa ń ṣe wọn, àwọn òbí mi ò kì í ṣe wọn. Òbí tó bá ṣe wọn, ọjọ́ iwájú ẹ ló fi ń ṣeré yẹn, torí tó bá lọ tán, kíní yẹn ò ní tán láàrin àwọn ọmọ yẹn o. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, kò dáa. Ẹbí kékeré mo fi bẹ́ẹ̀ tán, kò ṣeé bù kúrò. Ọwọ́ àgbà ni o, ọwọ́ àgbà ni. Mo ń bọ̀, mi ò tí ì dé.